Sheikh Jamiu Bulala tani Shehu Jamiu Bulala bọ̀ sí apá méjì ibi abọ́rọ̀ dé ṣáni pé ibi tí Shehu ti dọ́dọ̀ fọ́ni látúnṣe ikú bàṣàrù àdàǹgbà nílùú Ìlọrin ibẹ̀ gangan ni Sheikh Jamiu fàdàgbà ètò rọ̀ sí gẹ́gẹ́ bí àfa tó kọ́ wọn àwọn lálẹ́ pè ní àfa àti múríṣídù fọ́ni látúnṣe Sheikh Jamiu ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn àmì o. níjọ́ kọ̀ọ̀kan ti Shehu kọ́ débẹ̀ ẹ mọ̀ pé tá a bá fẹ́ gbọ́mọ kéwú wọ́n béèrè lọ́wọ́ ọmọ kéwé níbo ló ti wá níbo nílùú ẹ níbo ló kéwú dé gbogbo ìbéèrè tá ò béèrè lọ́wọ́ bàbá wa Shehu Jamiu kéwú ni bàbá mi dáwọ́ lóhùn ó wá ṣe mọ̀ sí wọn pé sọ́mọ yìí ṣó wá kéwú ni àbòwò àdáwọ̀ wò ni lójú ẹsẹ̀ ní Shehu bá sọ pé mo wá kéwú ni mi ò wá dán ìwọ mo fẹ́ ní mọ̀ sí ló jẹ́ kí n wá afá mi o. Shehu Basharu nífẹ̀ẹ́ bàbá gidi gan ni Shehu bẹ̀rẹ̀ sí ní ṣe ìdìmọ̀ lọ́dọ̀ àbáwọn ó wá dijọ́ kan Shehu Basharu bá ránṣẹ́ pé gbogbo àwọn ọmọ kéwú kọ́ wá pé káwọn lọ bá wọn sàn kan torí kókó àwọn ò ti kún gbogbo ọmọ kéwú gbàmúra wọ́n bá gba oko àfa wọn lọ nígbà tán débẹ̀ Shehu Jamiu bá sọ fún wọn pé kí wọ́n dúró tó fi ilẹ̀ fa wọn nìkan wọ́n bá dá Shehu Jamiu lóhùn pé gbogbo tó kún èèyàn ò lè parí ìwọ nìkan fẹ́ dojú kọ Shehu bá ní kí wọ́n lọ jókòó Shehu bá pé àwọn ọ̀rọ̀ wá níyà kí wọ́n sọ̀kalẹ̀ láti wá bá wọn roko àfa wọn láàrin ìṣẹ́jú péréte Shehu ti parí gbogbo oko pátá gbogbo wọn bá darí padà sílé láti lọ jábọ̀ fáfá wọn àǹfààní kí ló dé ó mọ̀ ìyá yín ṣe padà lọ́nà ní àbí kí ló dé mo bá dá àfa wọn lòun pé gbogbo iṣẹ́ tẹni ká lọ ṣe àfa Jamiu nìkan ló ṣe Shehu Basharu bá sọ wípé èèmọ̀lẹ̀ yìí ó báwo ló ṣe jẹ́ ẹ pàdé mi lójú ewé kẹta lórí ìtàn Sheikh Jamiu bàbá wa Bulala ẹ bá mi tẹ like ẹ bá mi share ẹ tẹ̀lé mi ká lọ sójú kẹta. mo ní wọ́n Sheikh Jamiu Bulala tani Shehu Jamiu Bulala.